Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is DIGINAIJA. Don't forget to subscribe, like and share. Ó ti wá gbẹnu tán báyìí o. Ṣe rí pé ọ̀rọ̀ Wàsíù àti àwọn ọmọ onímọ́tò ó ti wá kọjá bẹ́ẹ̀. Ní fọ́nrán tó kọjá lọ, ṣe rí ibi tí Wàsíù ti ń kí MC Oluomo tí àwọn Sego fárígá tán ní wá ó lè wá máa kí MC Oluomo níwájú wa nígbà táwa wà ń bí kò máa pè ní òun lọ̀gá tó ń pàṣẹ. Àwo ò mọ àsọ̀gá mọ́ o. Ayé ìgbà tó ìjọ́gà ti kọjá, ó lè máa ṣe ọ̀gá fún wọn ní Àbújá bọ̀ kò ń ṣe ọ̀gá Èkó. Pẹ́ẹ́ ta máa ṣẹ́jú pẹ́ òun làwọn ọmọ Sego ti gun orí stage báyìí. Ṣe rí pé wọ́n ti fẹ́ lè gba máìkì lọ́wọ́ Wàsíù báyìí. Lọ́ṣà ní Wàsíù gbogbo tó ti ṣe ti tó o. Lọ́wọ́lọ́wọ́ táwọn ń sọ̀rọ̀ yìí, ẹni táwọn fẹ́ kó máa kì lọ́wọ́lọ́wọ́ òun ni Sego. And more so ìlú Èkó la wà, kò ń ṣèlú Àbújá. Ṣe ti rí bí lára ọmọ Sego ṣe pàkúrò mọ́ K1 the ultimate lórí stage pé wá aláyé ẹni tó ń kọrin kí yẹn ibẹ̀ kọ́ ni kó máa kọrin sí o. Tó bá fẹ́ ká da gbogbo agbo irú bẹ̀rẹ̀ sí ń kí Sego lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàsíù gan ò ṣe méjì. Ṣe rí pé bàbá ti bẹ̀rẹ̀ sí ń kí Sego. Màá jẹ́ kẹ́ gbọ́n fọ́nrán yìí. Ni Wàsíù bá tẹnu bọ̀rọ̀ ló bá bẹ̀rẹ̀ sí ń kí Sego. Ẹ jọ̀ọ́ kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé Wàsíù fẹ́ tún forí wọn gbára wọn ni àbí kó bá wọn settle because a mọ̀ pé Wàsíù náà tipẹ́tipẹ́ ó ń kọrin fún Sego, ó ń kọrin fẹ́ MC Oluomo. Ìwọ lọ̀rẹ́ MC Oluomo, ìwọ lọ̀rẹ́ Sego. Kí lè tẹ́ wá lè pè wọ́n àṣà àgbàlagbà pé ẹ wá ẹ jẹ́ abáyín settle kínní wọ́n sàn fọ̀rọ̀ wọn á ná settle ẹ̀ lénìí wọ́n tún rí wọn pọ̀. Àgbà míì wà àwọn àfà wọ́n á pè wọ́n ní mọ́ṣáláṣí. Àwọn àfà kan yìí pè wọ́n ní mọ́ṣáláṣí ní sometimes last year, maybe towards the end of the year, tí wọ́n ní ìjà tó ń lọ láàrin MC àti Sego wọ́n ti parí ẹ̀ fún wọn kẹ́ má jà mọ́ ẹ ṣera yín lọ́kan. Wọ́n ti ṣera wọn lọ́kan nígbà yẹn, wọ́n ti parí ẹ̀. Mi ì mọ tuntun wá dá ilé ilẹ̀ báyìí tó yẹ pé gbogbo yánpọn yánrin kàn ti ń lọ gbogbo orí íńtánẹ́ẹ̀tì dàrú. Náà tẹ bá lọ sí comment section gan mi ò tiẹ̀ lè kà tán. Ẹ tiẹ̀ jẹ́ nǹkan ká díẹ̀ nù ti comment section. Akeem Ọláòṣèbí kan ó ní Sego làwọn mọ̀ àsọ̀gá o, kò sí ọ̀gá mi kankan lóṣòdì. Sego làwọn mọ̀ MC Oluomo ọ̀gá Àbújá ni. Àdìó onípàkálà ó ní wò ó kò síbẹ̀ yí fẹ́ ṣe ẹ̀ ń bẹ́ ni o, gbogbo èèyàn ọmọ Sego ẹ̀ ń bẹ́ ni. Olúùlú òun ni olórí gbogbo national ní gbogbo Nàìjíríà káfàtà pé kò bá jẹ́ lẹ́kọ̀ọ́ ní Sego ti ń gbé mú MC Oluomo ó kọjá gbogbo wọn. Ẹ̀yin tèmi eléyìí wá ti kọjá bẹ́ẹ̀ báyìí o. Another one ní Sego lọ̀gá o lẹ́kọ̀ọ́ kò ń ṣe MC. Another one ní go away. Ẹ wo please don't forget to subscribe, like and share. Àátùmọ̀ àmúmi wà fún yín bá bá ṣe ń gbọ́ bó bá ṣe ń lọ.